Morning. A ti wà ní Àbújá báyìí. Mi àti Àbújá náà, go to that tomorrow to that court now. A sì ti ń lọ sí ilé ẹjọ́. Mo láyọ̀ láti sọ fún yín pé ilé ẹjọ́ àwọn ọlọ́pàá wọ́n ti gbé Adédoyin àti àwọn èèyàn mẹ́fà tó kù lọ sí ilé ẹjọ́. Èní òun náà ni ìjókòó àkọ́kọ́ tí wọ́n gbé Adédoyin àti àwọn èèyàn rẹ̀ tó kù lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ikú tó pa Timothy Olúwadámiláre Adégòkè, MBA student ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ tí ó sùn sí hòtẹ́ẹ̀lì Adédoyin Hilton and Honor Hotel tó wà ní Ilé-Ifẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ pé kàkà kó jí dìde lọ́jọ́ kejì kó lọ sí exam tó wá ṣe, ó ti di ẹni tí wọ́n ti gbé kúrò ní hòtẹ́ẹ̀lì tí wọ́n ti lọ bò mọ́lẹ̀ láti ilé ìwòsàn náà, tó sì jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà ní Nàìjíríà bí àti lókè òkun là ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa Timothy. Bí a ti sọ̀rọ̀ yìí àti wà l'Àbújá, we got the information late yesterday. Nǹkan bí aago 9 lálẹ́ àná láti gbọ́ pé àárọ̀ yìí náà máa gbé lọ sí court. Nevertheless, flight wa ní delay, òun ló jẹ́ ká pẹ́, wọn bá tún bá wa ń bẹ̀ náà ni, ṣùgbọ́n a ti wà l'Àbújá báyìí táwa náà sì ti ń lọ sí ilé ẹjọ́ yẹn. Àwa bá wọn o, bá wọn o, gbogbo tó bá ṣẹlẹ̀ pátápátá mò ń fi tó yín létí pé a ti wà represented ní court bá a ṣe wà yìí. Report gbogbo tó bá ṣẹlẹ̀ ní court pátápátá máa fún yín. A bá wọn ní court o, a bá wọn ní court o, but the information tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ kó yé wa pé Adédoyin ti wà ní court àti àwọn yòókù mẹ́fẹ̀ẹ̀fà tó kù wọ́n ti kó wọn dé court báyìí. Lánàá tẹ́ bá gbàgbé ṣóò tá a ṣe ńlá fi ń béèrè pé irú charges wo gan ni wọ́n fún Adédoyin nígbà tí agbẹjọ́rò rẹ̀ bọ́ sí orí ẹ̀rọ ìwé ìròyìn tó sọ pé charges ni wọ́n fún Adédoyin ó yàtọ̀ sí èyí tí wọ́n fún àwọn yòókù, tí a wá sọ pé kí lọ́ọ̀yà wa bá get charges káti ẹ̀mọ́ èyí tó jẹ́ òdodo ń bẹ̀, but by and large wọ́n get charges báyìí, wọ́n get charges o. Kóòtù yẹn náà làwa náà ń lọ báyìí láti lọ mọ ohun tó ṣẹlẹ̀ àti kúrò. Ẹ máa bá wa ká lọ tó bá ti ń lọ kí a máa fi ẹ̀yin yẹn wá lẹ́ẹ̀kan sí tó bá yẹ pé there is a means to share this information, this show, help us to share it, help us to share it. Yorùbá ní ẹlẹ́gìrì èèyàn ti lógún, lórí bá a ṣe pọ̀ lẹ́nu ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ ló jẹ́ kí abàdé bí o, tí a bá pọ̀ lẹ́nu ẹ̀ tó jẹ́ pé Oríyọmí Hamzat ni eré ọwọ́ lóríyọmí ṣe o, torí pé àfikúnra wọn ló jẹ́ kó nítumọ̀ báyìí. Fún ìdí èyí ẹ jẹ́ kí a fọkàn balẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tí agbẹjọ́rò family Timothy tí wọ́n bá wa sọ náà ni pé àwọn fẹ́ kí wọ́n gbé kéèsì yẹn kúrò ní Àbújá. Mo dẹ̀ pé lára àwọn nǹkan tó máa gíù léènì náà ni pé ǹjẹ́ a gbé kéèsì kúrò l'Àbújá, ǹjẹ́ à ní gbé kéèsì kúrò l'Àbújá, ǹjẹ́ àwọn ò gba onídùúró Adédoyin, ǹjẹ́ wọn ò ní gba onídùúró Adédoyin. Gbogbo eléyìí náà ni a fi tó yín létí. A dẹ̀ sọ ọjọ́ tí wọ́n tún fẹ́ lọ court lẹ́yìn èní, a fi tó yín létí. Lẹ́ẹ̀kan sí mo ti wà l'Àbújá báyìí, èmi àti ẹ̀gbọ́n Timothy Olúwadámiláre Adégòkè, ẹni tí a mọ̀ sí Gbadé Adégòkè, òun ni a jọ gbéra ní àti Ìbàdàn àti wà l'Àbújá báyìí, and we are getting closer to the court by God's grace. In some minutes time a bára wa ní court yẹn tí gbogbo yín sì máa rí nǹkan tó ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ ń bẹ̀. Oríyọmí Hamzat lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Mo kí yín o, ẹ kú ìfẹ́ wa, ẹ kú àtìlẹ́yìn wa, ẹ kú àtẹ̀lé,
ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí ìdájọ́ òdodo, ẹ kú ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú wa. Once again, we are giving you our word. I am giving you my word as a person. Oriyomi Hamzat Rescue Mission as an establishment where we will never desist from standing with the truth. We keep standing with the truth and we'll fight the battle of justice for this Timothy Adegoke Oluwadamilare tí wọ́n pa ní hòtẹ́ẹ̀lì Adédoyin tó wà ní Ilé-Ifẹ̀. So ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni o, a sì wà ń bẹ̀ bí a ṣe jọ máa wà lórí títí tá a fi máa dé ilé ẹjọ́ tí à ń lọ láàárọ̀ yìí. Torí Yorùbá ní béèyàn bá rù ó yẹ kó mọ tó fara ṣe. Once we have made up our mind to get justice for Timothy, we have no reason for compromise. We have no reason for compromise. Like I used to tell you, the battle is not for Timothy and the battle is not against Adedoyin. The battle is for justice and the battle is against the ritual killers. The battle is against the ritual killers. We are not fighting Adedoyin's person. We don't know Adedoyin. We are not bothered to know him. We have no business with him. We have business. Listen to your task. Pé nìkan jà àwọn òde ẹ̀bẹ̀ nìkan ṣọ̀rẹ́, ẹni tó fẹ́ òdodo ni kó bá a ṣe, ẹni tó bá kórìíra òdodo tí kò nífẹ̀ẹ́ òdodo tọ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Àti wà l'Ábùjá báyìí àwa ará Kílìchí, àwa ará sọ, àwa arẹ́wù, bẹ́ẹ̀ la àwa lé ìjọba. Níta àwa ṣe ni pé àwa sí ilé ẹjọ́ tó ń bẹ ní Àbújá, Gudu High Court. Gudu High Court. Tí àwọn agbẹjọ́rò Adédoyin tí wọ́n ti máa béèrè pé kádájọ́ o, kọjá Adédoyin ọmọ lọlé o, kọjá Adédoyin ọmọ lọlé o, kí wọ́n máa wá láti ilé wa máa gbẹ́jọ́ o. Ọ̀yá thank you. Àwọn no traffic kan tó lágbára ni. Àwọn no traffic kan tó lágbára ni. Àwọn ń dúpẹ́ lọ́wọ́ awakọ̀ wa torí pé ó tún gbé wa gbàbò mí. Èmi rò pé kò kí n sí traffic l'Àbújá ni, Èkó nìkan mo rò pé traffic wà. Lọ́nà pọ̀ l'Àbújá. So tí àwa mọ̀ bóyá ilé ẹjọ́ ò ní, bóyá wọ́n lè sọ pé kí wọ́n jáde Adédoyin ọmọ lọlé o, ó ní àìsàn ẹ̀jẹ̀ ríru o, ó ní àìsàn ìpàkẹ́ o, ó ní ìtọ̀ ṣúgà o, ó ti wà stressed up o, ilé ẹjọ́ náà wà pé má lọlé o, má lọlé o, gbogbo tó bá ṣẹlẹ̀ á fi tó yín létí. Ṣé ẹ gbàgbé pé ìjọba ló máa prosecute Adédoyin lórí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé bóyá ká wá agbẹjọ́rò mi, agbẹjọ́rò wa àkọ́kọ́ rọ̀ wá pé kì í ṣe pé bóyá èèyàn tóbi àbí èèyàn dàgbà lọ́jọ́ orí ni wọ́n fi ń ṣẹjọ́, ó ní ṣe pẹ̀lú ọpọlọ. Kò dẹ̀ sí agbẹjọ́rò tí yóò máa ṣerú kéèsì lọ tí a ní kó filẹ̀ tínú rẹ̀ ó dùn, because the celebrated case ló ṣe jẹ́ nǹkan tó báyàn lẹ́rù jù tó yìí náà, ẹjọ́ tí gbogbo àgbáyé fẹ́ mọ ibo ló já sí ni. So báwo la ṣe máa sọ ìtàn irú ẹjọ́ yẹn, báwo la ṣe máa kàròyìn irú ẹjọ́ yẹn tí orúkọ agbẹjọ́rò tó ṣe tí ò ní sí ń bẹ̀. So agbẹjọ́rò wa ò ní fẹ́ kó jẹ́ pé ká ní kó lọ ó step aside fún ẹjọ́ báyìí, ṣùgbọ́n he is a kind of person that is open for advice, suggestions. A lè bá sọ̀rọ̀ tá a bá rí i pé àfúrá báyìí pé ó kú báyìí
fura báyìí pé ẹ ṣe báyìí a sì lè bá sọ̀rọ̀ a sì lè bá sọ̀rọ̀. a ti débẹ̀ àbí? By this? Thank you. Thank you so much. So we are getting closer to the court. We are getting closer to the court. Thank you so much, my people in Nigeria and in diaspora. We really appreciate your support. Before this matter, during this matter, and I'm sure you will still remain my people after this matter. I believe what you believe and what you expecting from this matter is nothing but justice. So once we get the justice, we will become friends for life. So Timothy ti kú fún àyà ti sè. Taba gba justice afẹ́ fi lé Timothy lọ́wọ́ ni. No. But justice taba gbà yẹn, inú ó fi ìyá ẹ̀ lẹ́mìí balẹ̀. Bàbá ẹ̀, ọmọ ẹ̀, ìyàwó ẹ̀, kódà àwa tí àbá ìran wọn tán. Inú ó fi wá lẹ́mìí balẹ̀ pé ìdájọ́ òdodo sì wà Nàìjíríà. Inú wa máa mú ìpayà bá àwọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n lẹ́gbẹ́ o. Wọ́n lẹ́gbẹ́ o. Wọ́n ní click, wọ́n ní caucus, wọ́n mọ̀ bọ́n ṣe máa ń ṣe o. So ẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n nǹkan ló pè wá lẹ́jọ́ o. Àwọn èèyàn rẹ̀ tó wà ń ta onílò tí ń ṣe àwọn oríṣiríṣi o. So láti máa mọ̀ wípé a ń láti ṣiṣẹ́ takuntakun. Thank you. Amen. Amen. Doctor, thank you, sir. Oh, online. Oh, online. Wọ́n ní kíkí yín o. Mr. Agbadé ní kíkí gbogbo yín pátápátá o. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń tẹ̀lé wa. Ẹ ṣé mo dúpẹ́ o. As you be saying, there's something wey concern transportation. So that one no people to call. Now I know the owner of the company. Wetin be the name? Na senator. So I collected his number and. A lè ṣe lórí Facebook torí ojoojúmọ́ náà fún Facebook wa ní issue but Ọlọ́run pé kí agbára wọn ká YouTube agbára wọn ká YouTube ní ojoojúmọ́ náà fún Facebook wa ní issue for us to come on Facebook wọn jẹ́ kó easy mọ́ wọ́n ṣe máa tẹ́tẹ́tẹ́ ni èmi nìkan mo dẹ̀ wà l'Abuja so I could prefer to come on YouTube and get the job done. Hello, sir. Hello. Hello. Ṣé wọ́n ti kúrò bẹ́ẹ̀? Hello. A ti débẹ̀. Hello. Hello. Okay. Hello. Network ni ẹ̀kọ́ ọ̀tẹ̀. So ìjọba mú kọjá kan fi ń ṣe ọwọ́ ìlú gbogbo nǹkan kan ní Ọlọ́run ti dà kéèsì lè dà kí lọ yẹ ẹ kú. Tí adájọ́ bá gbọ́ lẹ́nu lọ́ọ̀yà Ìní ó sọ yé. Bọ́tú wọ́tà ló wà lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ́
ìgbà ìròyìn mo jókòó sí mo ṣe wọlé òun náà wojú mi ọkùnrin ní kò sọ nǹkan ó hàn wò mí. torí ọkùnrin tó bá jáde àrùn tó support máa nìyí ẹ máa trust ẹ. ẹ̀rẹ̀ bá bàbá ìṣòro kì í farabalẹ̀. Ọlọ́run ló yọ wá nù kóòtù ní ìsìn tó bá lọ ṣe tó fẹ́ ṣe yẹn wàhálà dé nìyẹn. ẹ máa bá sọ̀rọ̀ I need sand tó ṣe $100 ní káwọn ọmọ Nàìjíríà kan jọ I need sand tó jí ti lórí ọ̀rọ̀ yìí. lọ́yà gan ò wá o lọ́yà ò wá o ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi lọ́yà Tadé ò wá o òun ló sọ pé òde sí ẹni gbọ́dọ̀ pa fún lọ́yà ò wá o tí mo dá lọ́yà àmọ́ ò ní pé báwo wọ́n ṣe máa ṣe tí àwọn ìpàdé ò gbọ́ àárò ìdájí ni mo kọ́ bí after 2 ni mo wá rí message tó ń sẹ̀ sí mi pé wọ́n ní seat máa wà by 9 tó máa ń pè lọ́ọ́ pé báwo ló ṣe fẹ́ make ṣe ti wà ní Àbújá already ni ó lóun máa try. Ọlọ́run ti jà fún wa o ọ̀tá bá dẹ̀ wá dákẹ́ tí gbogbo ẹ̀ ṣe so I don't know what is going on again. Kì í ṣe jọ́ọ̀jì tó ń gbowó. Tí lọ́yà wa sùn. Ó tọrọ mọ sọ fún yín ẹni rẹ kúrọ fún yín. Òkú díẹ̀ àbò òkú pọ̀. Ó kú burúkú gan ni. Bẹ́ẹ̀ ó burú gan. Sọ́ni ètò náà fún ẹgbẹ́ mi àti lọ́yà tó ń yára. Ó ti lọ ṣe ìbùsùn lẹ́yìn alágbè. Because àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀ mọ́ pé máa rí ilé ìlú wa nìkan mọ́ fojú wáyé títí rí. Ìtàsọ̀nà tí ó bẹ́ẹ̀ tí wọ́n lè ìtàsọ̀ níta. Ẹ̀tí lọ lé mi. Ìtì lọ. Màá bá ń bá ṣe mú sọ́mà rí. Nǹkan kan lọ nílẹ̀ tó gbogbo Zero 81 86 87 73 62. Tá a bá ti agree. Lọ́yà yẹn dẹ̀ ti ó kéré sí kéèsì yìí jù kò wá nọ́mbà 2 ó ti gba owó lẹ́yìn ó ti gbowó lẹ́yìn wọn alájí mi ní kúrọ́ fún wọn. Gbogbo wọn ni mọ́tò mẹ́tò ta ẹ̀ láti white mọ́tò tó gbogbo mọ́tò wọn ní tó lọ fẹ́ yẹn láti white lọ fẹ́ wọn àdúgbò inú mọ́tò tó gbé wá nìyẹn. Àwọn èèyàn wọn. Ìyàwó ẹ̀ wà náà àbúrò ẹ̀ náà wá. Ẹ̀rọ náà gbé babaláwo kan wá. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Lọ́yàwó ló fọ̀kọ̀. Báwo ni Sọ fún mi. Adé ìgbọ́. Lórí ilẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀. Lórí ilẹ̀ gbọ̀ngbọ̀. Ajá ni ó ṣe pè mí. Èmi kọ́ lọ́yàwó èmi pàbí ò fún alẹ́ Àbújá. Lórí ilẹ̀ gbọ̀ngbọ̀ exact lọ́yà yẹn kẹgbẹ́ lu ní kíákíá. Mi láìkẹ́ lọ́yà rárá. Èmi kọ́ fáwọn láìkẹ́. Àwọn kọ̀m̀pé èmi kò láìkẹ́. Mo pè mí ajá ni mo pé àbí ò lábùjá lánàá ń kẹ́ àtẹ̀tù fẹ́ sí mi lọ́wọ́ tó jẹ́ nǹkan àbí lábùjá. Ó sọ fún mi pé nígbà ọ̀tẹ̀ ní kéèkì kankan ó ń ṣẹlẹ̀ sọ fún mi.
ó yà tààrà kùtù làwọn ti pe lọ́ọ̀yà wa ikú ọ̀la ni kóòtù tí ó lábújá nígbà tó pe lọ́ọ̀yà látà àárọ̀ mo wá pe lọ́ọ̀yà wọn sọ̀rọ̀ sí lórí fóònù oníṣẹ́ ẹkú ní báyìí wá síbi kò mú oníṣẹ́ ẹkú máa ọlọ́jọ́ ìbí ní kò mú náà. I saw him, so I thought No. I nobody from the family He's based in Abuja. met me. okay Nobody came to me that they are part of this family and all of that. Kala Abuja. Láti ọjọ́ yẹn sí náà àti Alẹ́ ni ẹ ń sọ fún mi ọlọ́pàá yẹn sọ fún mi sí pé ọ̀dọ́ ó ti wá gba charges yẹn hàn àti pé wọ́n Abuja bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Abuja ká fi tó ṣẹlẹ̀ tó yín létí. Àwọn fídíòs kan wà tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn dírámà kan wà tó ṣẹlẹ̀ ńbẹ̀. Oríyọmí Hamzat official tẹ́ máa rí ńbẹ̀. This is Mr. Gbade, the senior brother to Mr. Timothy Olúwadámiláre Adélékè Adégòkè tí wọ́n pa ní hòtẹ́ẹ̀lì Adédoyin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A ti lọ a ti dé o. Ó tiẹ̀ jẹ́ pé kò rọrùn ṣùgbọ́n a lọ adé adúpẹ́ fọ́lọ́run. Alẹ́ àná pátápátá lèmi gbọ́ wípé èní ni court. Bí mo ṣe gbọ́ gan ó dẹ̀ fọ́nì sí mi. Mo gbé lọ́ọ̀yà níbẹ̀ ni. Kí la máa ṣe? Wọ́n ní àwọn ti rán èèyàn kan l'Abuja tó máa wá síbẹ̀ yẹn. Mo ní ṣé wọ́n ti mọ details charges yẹn? Wọ́n láwọn ò tí ì mọ̀ pé bọ̀ ẹni táwọn rán yẹn ó máa bá wọn ṣiṣẹ́ yẹn fine. Mo pe Mr. Àgbàdé alpha mori text báyìí bẹ́ẹ̀ ni báwọn náà ṣe ń gbọ́ sí ni àwọn send sí mi. Ẹ wá já lọ bó la ṣe fẹ́ ṣe láago 9:00 àbọ̀ lálẹ́ bó la ṣe d'Abuja láàárọ̀ yìí. Ọlọ́run ràn wá lọ́wọ́ a rí flight lóòótọ́ adẹ̀gúnlẹ̀ s'Abuja. Bọ̀ torí pé àgbọ̀ tẹ́lẹ̀ ká tó dé Abuja wọ́n ti jókòó wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ adájọ́ dẹ̀ ti sọ̀rọ̀ wọ́n ti rojọ́ ìwọ̀n tí wọ́n rò wọ́n ti present case yẹn. In fact n tó jẹ́ ká bá wọn ní court ni pé àwọn ọlọ́pàá ní láti gba pépà kan court order láti detain Adédoyin sọ́dọ̀ wọn àtàwọn tó kù ló jẹ́ ká bá wọn ní court. Ìgbà tá a débẹ̀ tá a bá wọn court tán mi ní fẹ́ kí Mr. Gbadé sọ̀rọ̀ púpọ̀ ní o nítorí kí emotion wọn kó má bàa destroy the whole thing. Bí a ṣe wà Peter ń sọ̀rọ̀ báyìí I must tell you tẹ́ bá rí caption ntẹ̀ ń wò yìí Adédoyin may gain his freedom next week Tuesday ọjọ́ méje ó súnmọ́ k'Adédoyin padà lọlé lọ́jọ́ méje kí gbogbo wàhálà wa kó má jà sásán tá à ń sọ kì í ṣe pé a ní kán pa Adédoyin kí gbogbo wàhálà wa má jà sásán tá à ń sọ kì í ṣe pé a ní k'Adédoyin má lọlé mọ́ ṣùgbọ́n a fẹ́ kí justice a fẹ́ rí justice fún ikú tó pa Timothy. But I don't know kò yé mi a gbọ́ ìgbà tán rojọ́ ó dẹ̀ ná wa ní wàhálà gan a mọ charges gan àdẹ̀rẹ̀ tún sọ fún wa pé this is the charges. My observation mi ẹ mú lọ́wọ́ a ní àwọn kan ní court a ní àwọn kan ní police settings tí wọ́n máa ń jẹ́ prosecutors. Àwọn prosecutors yẹn wọn kì í ṣe lawyer àwọn máa ń lọ establish case ní court ni wọ́n á ka ẹ̀sùn tẹ́ni ẹsẹ̀ sí lẹ́sẹ̀ wọ́n ní agbára they don't have the power they don't have the I want to argue. mi fẹ́ sọ knowledge but they were not trained fine they were not trained to argue I mean the name to mention when it comes to law in Nigeria. The two respected SAN and some other qualified lawyers, number almost 12, representing in the court for Adédoyin and his people. But from our own side, we have just that prosecutor ẹnìkan la ní. There is no one to argue against these SANs
against those qualified lawyers. There is no one to argue with them. In fact, to the extent that ó wá rí lójú wa bí pé prosecutor àti àwọn tẹ́jọ́ ń argue as lawyer o bí ìgbà tí wọ́n ti mọ tí wọ́n jọ sọ. To the extent pé ẹni tó ń argue in our favour, the prosecutors, he agreed, concur, even supported the claim, the oh my God, of those lawyers, the qualified lawyers. Nígbà téèyàn á fáàmù téèyàn sọ. Tí ò bá jẹ́ wípé adájọ́ yẹn ó jẹ́ adájọ́ tí ọ̀rọ̀ yé to understand, òní gan l'Adédoyin àtàwọn èèyàn rẹ̀ ìbá lọlé. Tí ò bá jẹ́ irú adájọ́ tó jẹ́ barrister Adégòkè Adédoyin, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ àbó ti gbowó àbó ti ṣe kíní kan. I cannot say that because mi kò mọ lọ́wọ́, mi dẹ̀ mọ̀ gbà tán fún lówó, mi dẹ̀ mọ̀ nǹkan. Èmi dẹ̀ kọ́ ni mo gbéṣẹ́ fún, mi ò mọ what extent níṣẹ́ tán gbé fún, mi ò mọ the distribution, the description of their negotiation and the terms and condition of service tí barrister Naim tó jẹ́ barrister àwọn Adédoyin àti tó jẹ́ barrister àwọn Adégòkè àti àwọn Adégòkè tí wọ́n jọ ní, I don't know. But one thing I know is that he insisted that they should transfer case to Osun State. Wọ́n sọ yẹn náà court. Adájọ́ ní criminal case anywhere náà ti lè ṣe in Nigeria. Nigeria náà wọ́n ti dájọ́ kò pẹ́ ẹ̀rọ kan gbé padà lọ síbẹ̀ ẹ̀ka tó ṣe case. Fine. So I'm saying it, èmi á sọ bá ṣe rí ni o. Ó dẹ̀ ń pọ̀ sí mi báyìí. Adédoyin fúnra ẹ̀. Gbàdé wàá kú ni, mo lóun náà kú ni, olóburúkú ni mo tún ṣe pé. Wàá kú ni. Adédoyin ó tún ní God láti máa sọ báyẹn. Tí ó mú jáde, these people are superstar. They are superstar. Tí wọ́n bá lè fi premises. Without angle. Tí wọ́n lè wá another jeep. Tí wọ́n fi kó àwọn tó kù náà. What are we saying? These people, I don't know. Ọlọ́pàá ẹ ṣé gan o. Ọlọ́run sọ yín lẹ́san rẹ o. We appreciate you o. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni o. But ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá ní Nàìjíríà lókè òkun anywhere, I think we need your help. But mi ò retí ìsọ́bà irú help ta need. Àwọn èèyàn sọ láàárọ̀ pé tó bá jẹ mú àwọn á dá owó ká gba SAN. Àní káwọn náà kó SAN méjì mẹ́ta ká kó wọ kóòtù lọ́jọ́ Tuesday. Káwọn gan ti máa send the papers kó tó di Tuesday. Kó wá di SAN to SAN. Ìgbà yẹn ni adájọ́ wọn ò ní dádájọ́ lórí irú. Ìgbà yẹn dádájọ́ ọ̀rọ̀ gangan wọ́n wá gbé kalẹ̀. Adédoyin kéèsì yẹn pọ̀, charges yẹn pọ̀, but charges yẹn pọ̀ lórí àwọn boys yẹn, àwọn ọmọ yẹn, àwọn tó kù àtọkùnrin àtobìnrin. But kéèsì Adédoyin ni felony, attempted felony and conspiracy. Attempted felony and conspiracy. Àbúgbò àwọn pé conspiracy ntí ọba ti mọ lẹ́yìn kan náà wọ́n pè conspiracy. So attempt is not even felony, attempted felony and conspiracy. Ẹ̀yin lọ́yà ẹ bá wa tú, I don't know. Èmi mo ti kà á. But I am not the authority. Mi ò kí n sọ authority láti sọ. The only power I have is to report what happened, not to question anybody. I need to shed light sí àwọn ibìkan tí mo bá rí pé ó ń ṣókùnkùn, ó ti ṣókùnkùn. I am not happy. Mr. Gbade, I mo take time láti ṣàlàyé díẹ̀ púpọ̀ so that ẹ̀yin ò fi ní sọ àwọn kẹ̀kẹ́ tí ò yẹ ká sọ. Ìgbà tí lọ́ọ̀yà okay ìkíni tí mo ti fẹ́ sọ pa SAN tí à ń sọ yìí. Barrister lọ́ọ̀yà tó ń ṣe kéèsì Adédoyin, lọ́ọ̀yà kan là ń kígbe tá à ń kígbe Adédoyin lọ́ọ̀yà Adédoyin lọ́ọ̀yà tó ń lọ bá àwọn newspaper tó ń sọ gbé fún wọn lọ́ọ̀yà Adédoyin ni tó lọ sùn mí ní kóòtù pé n gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lọ́ọ̀yà Adédoyin ni. But lẹ́ni is not the only one there tó kankan sí mọ́ because àlè torí bí ó ṣe ń dùn wá tó káwá máa ba kárí àwọn ẹni ẹlẹ́ni jẹ́
àmọ́ ibi tó náà lọ́la kọ́lọ̀ jẹ́ kó náà ṣàṣeyọrí ẹ mọ̀ sọ pé gbowó tó ẹnìkan kò rí nígbà tí ń gbowó ẹnìkan kò mọ̀ ìgbà tí wọ́n ṣe negotiation ó ní reason ẹ̀ tí ò fi wá ó dẹ̀ ní reason ẹ̀ tó fẹ́ kẹ́ gbé wá sọ́ṣogbo ṣe gẹ́tẹ̀ so àmọ́ business agreement tóun àtàwọn family Timothy ní tiwa ni pé a fẹ́ òdodo so tí o bá ti ní affect iṣẹ́ Adédoyin tó pé àwọn náà iṣẹ́ barrister Naim táwọn náà bá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bí lọ́ọ̀yà Adédoyin náà ṣe ṣiṣẹ́ pẹ̀lú àwọn SAN tó wá lónìí kí SAN ó kojú SAN náà báwo ni prosecutor ó ṣe dúró wá níwájú SAN àbí tó ní pé state ló ń bá wa charge kéèsì yìí ni ló fi jẹ́ wípé prosecutor ló gbọ́dọ̀ fèsì SAN lọ́ọ̀yà kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ represent interest àwọn family ẹni tó kú tell us tá a bá ti mọ̀ bẹ́ẹ̀ we don't have any problem let me tell you wọ́n ròyìn adájọ́ yẹn gẹ́gẹ́ bí ọmọlúàbí she has worked in Lagos for years was it not 15 years she has worked wọ́n ní clean slate lọ́yà adájọ́ tó fẹ́ dá ẹjọ́ yìí ó ní clean slate obìnrin ní ọmọlúàbí ní abiyamọ ni ó ní very clean slate she's a stainless woman but let me tell you despite being a stainless woman she does not know the family of Timothy neither the family of Adédoyin ìtò kàn ní ẹjọ́ tí wọ́n bá gbé síwájú ẹ̀ bí àwọn Leonard kìíní tó wà wájú àwọn baristas lawyers kankan tó bá ti lè argue sí argument pé òfin sọ báyìí òfin sọ báyìí òfin sọ báyìí ìní ò fi dájọ́ o ìní ò fi dájọ́ o adájọ́ tó wá dájọ́ tó ní ẹ̀sà bí a mọ́ ní ariwo lásán là ń pa lórí social media o and ẹ̀yin tẹ́ ń wò wá ẹ̀yin ọ̀fẹ́ ariwo lásán majority of you lórí àwọn kan ní kí n open GoFundMe ká gba owó ká pe SAN kí SAN wọn lọ oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ tí Gbadé bá ti ṣe meeting pẹ̀lú àwọn nkú ẹ̀ àtàwọn family tí wọ́n bá ní go ahead láàárọ̀ ọ̀la I am ready but tó wà náà ò gbọ́dọ̀ pẹ̀ mọ́ o because sábà máa gba SAN gẹ́gẹ́ lónìí ọ̀la ó pẹ́ ju ọ̀túnla wọ́n ti gbọ́dọ̀ máa right Abuja tí wọ́n bá fi release àwọn ẹni yẹn tán release wọn on bail kéèsì ti tán o kò sí kéèsì mọ́ o kéèsì ti tán adẹ̀finá sórí òrùlé sùn ni when are we hoping to get justice ṣáàṣì máa rí rárá sá tó sì ń bọ̀ sá Mr. Gbadé you have little to say so that kẹ́ má bàa torí nígbà tó ti wà nílé ẹjọ́ ṣe get. Alhaji ẹ ṣe gan ibi tí ẹ parí ọ̀rọ̀ sí ẹni mo ti máa bẹ̀rẹ̀ láàkọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbọmọ Nàìjíríà nílé lóko gbogbo ẹ̀ tẹ́ ń wò wá mo dúpẹ́ lọ́wọ́ yín because of our time mi nígbà wà ní àkókò púpọ̀ and mi ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ tó ti ọ̀rọ̀ ti dé court báyìí Alhaji mi tó parí sí mo fẹ́ bẹ̀rẹ̀ ṣe rí actually àwọn tó jẹ́ ọ̀nkù mi mo ti pè wọ́n wà tí a ń bọ̀ lọ́sà Abuja there is no going back pé ọkọ̀ ìpín ìṣẹ̀lẹ̀ bá wọn àbí nǹkan Alhaji any help tí ọmọ Nàìjíríà bá lè ṣe fún wa lórí ẹ̀ ni láfẹ́ báyọ̀ àwọn kùnà ti bá wọn sọ̀rọ̀ mo yẹ ti fada àti mo ti bá wọn sọ̀rọ̀ àárín lórí àdíbẹ̀ kó represent wa tí ìyá ẹ̀kọ́ lọ́rùn àtàlájì Aromi Hamzat nígbà represent mi rárá kò ní sẹ́ni tó máa wà níbẹ̀ rárá but I give thanks to God àti ìgbésí ayé Alájì Aromi Hamzat because alẹ́ àná mo ṣe gbọ́ mo pé àpì òní náà l'Abuja tí n bá pé àpì omi nígbà ọkọ̀ àní lọ wọ́n ti pè lọ́yà wa mo máa sọ kí sọ náà wọ́n ti sọ fún kò dẹ̀ sọ fún mi mo ṣe wá pé Abuja ní kọ́ àwa lọ́yà ìgbà sanu yìí kí ló ń ṣẹlẹ̀ gan wọ́n dọ̀ báyìí ó ní lóòótọ́ ni mo ti pọ́ǹkù ẹ̀ oyún máa jì mo ti pọ́ǹkù ẹ̀ náà ẹ̀ pọ́ǹkù mi wá kọ́ tún kọ́nà mi kẹ́ bírí mi kẹ́ sọ fún mi ìfẹ́ sọ̀rọ̀ lórí yẹn ló pọ̀ ó bà mí lọ́kàn jẹ́ tí ó bá mo sáré pàlà Alájì ní kọ̀ọ̀bí agbẹ́sàn alẹ́ àná ni Alájì Aromi Hamzat ẹjọ́ ìgbà wa kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí ọ̀la ní kóòtù náà lọ́ọ̀yà wa wà láyé ọ̀wà lọ́sọ̀gbó lọ́ọ̀yà wa ọmọ Ọ̀ṣun state ní ọmọ Òṣogbo Adédoyin ọmọ Ọ̀fẹ́ ní Ọ̀ṣun state ìfẹ́ sọ̀rọ̀ bọ̀rọ̀ síbẹ̀ yẹn bẹ̀mú bẹ̀ ọmọ Nàìjíríà ó bẹ̀ yín ẹjọ́ any help tẹ́ bá lè ṣe fún wa we want lawyer what we want from you now is lawyer SAN la fẹ́ pẹ̀lú it may be 2 or 3 or 4 or more than that please right from now ẹjọ́ kò sí ẹni tí wọ́n lọ fún lábọ̀ ńlẹ́ mọ́ tí wọ́n bá sọ bí ní fáìnà máa sọ fún wọn lé ní pẹ́kọ̀ báyìí tó bá tún ní nǹkan ṣe àwọn ọkùnrin fẹ́ ní nǹkan ṣe wọ́n ti fẹ́ ní lawyer kò kí ojú náà kánú make effort níbẹ̀ yẹn mo ti pọ́nkù mo ti brief àwọn ọkùnrin they should make effort over there kánú make effort kí ẹ̀ mọ̀ Nàìjíríà náà kí ẹ dìde sọ̀rọ̀ wọ̀nyí ẹjọ́ ẹ̀yin ìjọba Ọ̀yọ́ state ẹjọ́ ẹgbà wa ìjọba Nàìjíríà náà kó gbà wá kó jọ kó má wá ìran kò ní dá ká fẹ́ sóò lẹ́sùn kò ní dá kí ọ̀rọ̀ yìí kó lọ síbẹ̀ báyẹn kó má sí justice please what we want from you now is justice and one lawyer SAN kò wípé ẹjọ́ ẹ help wa mi fẹ́ sọ púpọ̀ mo kí yín o ẹ ti ṣe ẹ má kó rẹ̀ yín
kí ni tẹ́ experience bẹ́ẹ̀. mo máa sọ̀rọ̀ débẹ̀ ifun láìfi mi náà kò sí ìbáyìí alájì náà rèé àjọ lọ ni láìfi ò sí ìfún mọ́ mo débẹ̀ ṣé àwọn kí mo sọ fún yín ní ọ̀sẹ̀ mélòó sẹ́yìn bí December time yẹn tó ń wá sí ìrúwà tó ń fẹ́ kidnap tó fẹ́ ṣe mí léṣe there was a guy inú wọn tó sọ̀kalẹ̀ tó ní àyígbadé bọ̀bọ́ yẹn mo rí lábújá lẹ́yìn náà ó sọ fún mi pé òun á dé mi lókun ní èmi ó tún wá sábújá gbadé òun á dé lókun ní wàá pa àwọn tó máa dé lókun ní àwọn dẹ̀ máa mú ẹ tó bá tó bẹ̀ kó sọ àbújá lẹ́ni he was telling me that ẹ̀kẹ́sẹ̀ mo sọ fún àwọn ọlọ́pàá yẹn o wọn ṣe kan sí o ẹ̀lẹ́sẹ̀ mo ti report ẹ̀ wọn ṣe kan sí mo dẹ̀ bẹ̀ sí pariwo mọ́ lórí mẹ́ wọn lè ṣe kankan bẹ̀rẹ̀ wọn ṣe kan sí o mo ti report ẹ̀ o mo tún wá fàṣẹ kò ní report ẹ̀ again nínú àwọn tó fẹ́ gbé mi ní Èrúwà tó ń wá ní bíi December time mo ti rí kan l'Ábùjá ó dẹ̀ confront mi nípa àti wá mi ti pẹ́ ìgbàdé o tún wá s'Ábùjá tó bá tó bẹ̀ kó s'Ábùjá lé ní. àwa parí ìyẹn tó àwọn ọlọ́pàá àti àwọn ọlọ́pàá yẹn kó Adédoyin àtàwọn yòókù wọn kó wọn padà Adédoyin tó wá ní God àti máa bá mi sọ Gbadé máa kú ni èsì mi ló bá mi ó tún wá ń sọ fún mi Gbadé máa kú ni mo dẹ̀ reject ẹ̀ mo dẹ̀ send back sí pé òun ló máa kú oyún máa jì ṣé àwọn tí ó wà ní detention ọlọ́pàá àwọn tí yà ń jẹ àwọn tí yà ń jẹ ó tún máa ní kóòtù láti sọ̀rọ̀ báyẹn kárípà bá ní lọ́yà tó sàn lọ síbẹ̀ yẹn àwọn sàn tó tẹ̀lé wa síbẹ̀ tí wọ́n hági kéèsì yẹn tó wọ̀ pé òun lọ sínú kòtò ṣé àmọ̀ kò ní lè sọ̀rọ̀ I don't want to quote anybody I don't want to quote anybody wọ́n sọ wọ́n ṣàní lọ́yà ni they are asking me where's our lawyer don't you have lawyer mi lè sọ̀rọ̀ náà oyún máa jì ṣé àkúdé báyẹn mo lè dúpẹ́ lọ́wọ́ jọ́ọ̀jì yẹn obìnrin ni wọ́n mi ní dárúkọ wọn bẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn mo dúpẹ́ lọ́wọ́ wọn bàbá mo dúpẹ́ lọ́wọ́ wọn tí ó bá sí Ọlọ́run bàbá tí ó bá sí Ọlọ́run tí ò sí ẹ̀yìn bẹ́ẹ̀ làwọn Adédoyin wọn gbà lẹ́ni tí ò dẹ́ kórí bẹ́ẹ̀ bẹ̀ wọ́n sì kí nǹkan tó fẹ́ sọ aláàjì on the 8th next Tuesday ní next court báyìí ẹjọ́ gbogbo Nàìjíríà ẹ ràn wá lọ́wọ́ before then Kanizan Kanizan tí àmì ẹjú short bẹ́ẹ̀ jọ nǹkan tẹ̀lé sí jù bẹ́ẹ̀ lọ ní ẹjọ́ ẹ fọ ẹ máa yẹ kí àbúrò mi kó kú gbé ẹ máa ká jíjà ẹ gbé o ẹ gba yóò sì sìn yẹn fún wa ẹ ti ṣe bọ̀ ẹ jẹ́ ká jà jà ẹ lájà ìṣẹ́gun ni o ká jà lájà ìgbà yìí ni o bákan náà gbogbo àwọn press yẹn jọ gbogbo all the press on the 8th and Tuesday bloggers ẹ pàdé wa l'Abuja radio station televisions you are invited l'Abuja. press ẹyọ kan bẹ́ẹ̀ níbẹ̀ lẹ́ni tó dẹ́kun níbẹ̀ reason dẹ̀ ni pé mo fẹ́ campus wa ni. wọn èèyàn kankan ò gbọ́ nígbà tí mo wọlé síbẹ̀ ẹgbẹ́ Adédoyin gẹ́gẹ́ ni mo jókòó bẹ́ẹ̀ni àjọ ojú ara wa báyìí. bẹ́ẹ̀ni náà yes ó mú alájí báyìí. mo ti Adédoyin gẹ́gẹ́ báyìí ó wò mí báyìí. alájí ẹgbẹ́ ẹ̀dókòó sí yẹn alájí níbẹ̀ ni mo fẹ́ súnmọ́ mo fẹ́ dì mú nínú kóòtù alájí wa alájí dì mí mú kóòtù yẹn lè fẹ́ dì mú. inú kóòtù mo fẹ́ dì mí nínú kóòtù gbájú òun ni kò fẹ́ gbájú sọ́kè nínú kóòtù. wọ́n ṣe bẹ́ẹ̀. alájí ló dìde ló dì mí mú pé no ní kóòtù ìgbà tí ó wá padà ń jáde tẹ́lẹ̀ wá ní okùn ni no kó tó jáde síta pátápátá. ó tún wá pa mi ó tún wá kọ ọwọ́ pè mí ni Ìgbàdé ẹ̀tẹ̀jọ́ wáyé dà òun dà kí ni kọ́ mi ní o stupid ṣá Adédoyin wá ń bèrè alájí dà ẹ̀tẹ̀jọ́ wáyé dà mo ní Adédoyin you are very stupid àwọn ọ̀pá yẹn ló wá dì mí mú wọ́n wá dì mí ní padà pé. ṣé mọ́tò yìí tẹ́ bá fẹ́ pa wá tẹ́ rí wa pa Ọlọ́run ló pa wá o. oyún máa jì. tẹ́ bá try láti pa wá tẹ́ bá ti rí wa pa Ọlọ́run ló pa wá o. ẹ lè pa wá o kò sí tẹ́ lè ṣe o. tẹ́ bá sì fẹ́ pa wá tẹ́ rí wa pa Ọlọ́run ni ó pa wá kì í sọgbọ́n tiwa náà. màá rọ̀ yín gbogbo ẹ̀yin tí wọ́n ránṣẹ́ burú ẹ jọ̀ọ́ màá rọ̀ yín màá wá bí léèrè pé tó bá sọ ọmọ yín wọ́n pa ń kọ́ tó bá sẹ́yìn náà wọ́n pa bẹ́ẹ̀ sẹ́ dákẹ́ ni ok tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ sọmọ yín lọ́jọ́ ọ̀la tẹ́ ẹ ti relax gbogbo wàhálà tẹ́ ń ṣe yìí tálẹ̀ ti dé tẹ̀ lè ṣe wàhálà káàkiri mọ́ tí wọ́n wá pọmọ yín bẹ́ẹ̀ yẹn tó jẹ́ breadwinner yín tẹ́ ẹ wá rẹ́nìkan tó dìde láti gbàdájọ́ òdodo fún ọmọ yín bí mo ṣe dìde yìí ṣé ẹ bẹ̀ lọ́n kí oríṣẹ́ yẹn ṣe ni àbí kẹ́ ẹ waste àbí kẹ́ ẹ bà ayé ẹ̀jẹ̀ ẹ rò fúnra yín o torí wọ́n mọ̀ràn yín sẹ́bú you have to be there these people are full of confidence. confidence ni o ṣe báyìí. confidence yẹn pọ̀ wọ́n yẹn lè ẹwọ bọ́ yẹn ó lóhun ní. a ní ọmọ sọ̀rọ̀ ó lóhun ní Adédoyin kò mú ni. wọ́n yẹn seriously ni o. àwọn máa dèmí lókun máa ṣe dàbò tèmi ni. ó sọ báyìí náà he said it. àní wọ́n làwọn wà in charge. ó l'Abuja làwọn wà yìí o kò fi ṣe Ọ̀ṣun Ọ̀ṣun làwọn Abuja làwọn yìí o. Gbàdé o tún wá s'Abuja o tún wá s'Abuja o tún wá. tó bẹ́ẹ̀ kó sun bí. tó bẹ́ẹ̀ kó sun Abuja yìí dọ̀la ó sọ bẹ́ẹ̀ fún mi imagine. ẹni tó tún wá jẹ́ Adédoyin náà tún wá jáde. tó jáde wá ní Gbàdé o máa kú ni. níwà wọn fẹ́ ká rìkọ́dù ojú ẹ̀ bọ̀bọ̀ tó lóyún wọn pa eléyìí yẹn òun ti dàgbádà bojú ẹ̀ báyìí wọ́n ṣe jáde kán má bàa rojú ẹ̀. bàbá padà rí mú o àdìgbòkò ẹran ẹ̀pà pọ̀ mú o. ọlọ́run
arúgbó ẹ̀ ọlọ́run jù wọn lọ. gbogbo bó ṣe sọ pé wà á kú ni bó ṣe jáde that was the statement tó sọ. wà á kú ni olóbùkún wọn náà. so ẹgẹ́ ti kọ́ báyẹn. ẹ má jẹ́ kí outside court ní gbogbo àwọn yẹn ṣẹlẹ̀. níta court ni. torí pé àwa náà lọ school ẹ̀kọ́ tán dẹ̀ kọ́ wa ni pé bẹ́ẹ̀ ṣe máa ń report court case bẹ́ẹ̀ la report ẹ̀ ní tó ṣẹlẹ̀ outside court wọn èèyàn ọlọ́pàá wọn ò lágbára pé kéèyàn má record suspect àbí kó má gbé kámẹ́rà sí lójú but inside the court o gbọ́dọ̀ lo kámẹ́rà o gbọ́dọ̀ record. outside court yẹn náà alájí outside the court alọ́pàá yẹn gàdí ẹ. wọ́n sọ wọn àfihàn wọ́n jọ ọ̀sá lọ ni wọ́n fi ọ̀sá lọ ni wọ́n fi ọ̀sá lọ ni so. gbogbo ṣẹlẹ̀ lára ọlọ́pàá náà ẹjọ́ ọlọ́pàá láyì ọlọ́pàá. ẹ máa gbọ́ ọlọ́pàá ṣe dáadáa lélẹ́yìí ṣùgbọ́n ẹ̀rù tí ń bà mí ni pé Nàìjíríà ní interest gbogbo ayé ní interest lórí case wọ́n ní interest àsìkò tá a mọ̀ ní o àsìkò tá a máa mọ̀ ní ṣé mọ́tò yìí ẹ̀wẹ́dìs Adédoyin may gain his freedom on Tuesday if care is not taken out. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti sọ fún wa pé ká pe bàbá Fẹ́mi Fálànà tí bàbá bá ráàyè fún wa bàbá dáadáa ni wọ́n èmi náà sì mọ̀ pé táwọn tó wà bẹ́ẹ̀ náà bá rí wọn wọ́n mọ̀ pé tó lógìnì bá pàdé èkúté táwọn ìtẹ́kùn bá pàdé ẹkùn wọ́n fi ròyọ́ra wọn ni wọ́n sì mọ̀ pé ẹ ti máa jà fún àwọn tó kù díẹ̀ káàtó ni á dáwó jọ ibi tí ilẹ̀kù tí ó bá ti pé 10 million ní ẹ fẹ́ gbà ibi tí ilẹ̀kù tí ó sùn sí lónìí owó wa pé kan tá a fẹ́ tá a ń béèrè fún náà ni ìdájọ́ òdodo ṣùgbọ́n bí Mr. Gbadé bá ti wá pè wá lọ́la pé ká go on àárọ̀ la fẹ́ kó jẹ́ àṣọjọ́ Tuesday ruling it's just the discretion of the ẹ mọ̀jà afọjáyé wa ẹ mọ̀jà afọjáyé wa mo ti rẹ́ẹ̀dì kan nínú àwọn ìyá wa tó wò wá tó ní ọmọ òun qualified lawyer ni tó sì gbùgbé àwọn tí bá sọ̀rọ̀ ó lóun bọ̀ wá ṣe ní pro bono láì gbowó. Aláàjì ẹni ká yẹn máa bọ̀. pro bono kí láyà bá ṣe kéésì láì gbowó náà pè ní pro bono. ẹjọ́ mi nípa Aláàjì olórí báyọ̀ from now ẹjọ́ help wa ni táwa délé náà àti máa sọ̀rọ̀ náà táwọn bá tún ní àgbẹ̀sọ̀ láti gba lọ́ọ̀yà kan bí tàbí méjì Aláàjì wọn pọ̀ jù ẹjọ́. nígbà tí ẹ máa gbọ́dọ̀ ibẹ̀ kún lórí mi. ẹjọ́ owó Adédoyin ti go far. owó ẹgbàá sóyìí ó ti náwó ẹjọ́